Psalm 28. Orin Dáfídì orí kejìdínlọ́gbọ̀n. Ìwọ Olúwa àpáta mi ni èmi ó kígbe pè, má ṣe dákẹ́ sí mi. Bí ìwọ bá dákẹ́ sí mi, èmi ó dàbí àwọn tí ń lọ sínú ihò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo bá ń kígbe pè ọ́. Nígbà tí mo bá gbé ọwọ́ mi sókè sí ibi mímọ́ rẹ, má ṣe fà mí lọ pẹ̀lú àwọn èèyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n ìwà ìkà ń bẹ ní ọkàn wọn. Fi fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn àti gẹ́gẹ́ bí ìwà búburú iṣẹ́ wọn. Fi fún wọn nípa iṣẹ́ ọwọ́ wọn, fi èrè wọn fún wọn. Nítorí tí wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí iṣẹ́ ọwọ́ rẹ̀, òórùn wọn kì yóò sì gbé wọn ró. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ni agbára àti asà mi, òun ni àyà mi gbẹ́kẹ̀lé, á sì ràn mí lọ́wọ́. Nítorí náà inú mi dùn jọjọ, èmi ò sì máa fi orin mi yìn. Olúwa ni agbára wọn, òun sì ni agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Gba àwọn èèyàn rẹ̀ là, kí o sì bù sí ìní rẹ̀. Máa bọ́ wọn pẹ̀lú, kí o sì máa gbé wọn lékè láéláé. Àmín.